Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Abi atemi na Alhaja Saidat Arike ti gbogbo eyan mo si ti ti gbe record on Islam jade o pe akole ni ITESIWAJU gbogbo awa ta nra ta ngbo audio CD ta ngbo VCD la ITESIWAJU ninu ire gbogbo bayi o wa mu mi ITESIWAJU ni dishen wa mu mi ITESIWAJU lo du wa na mi ITESIWAJU ni atungba kisi lenu infinity la ile ni kan dun yan je ko ta ma yan mi je asiko ti toto ye kin jere lori ya ti mo je eni ba fun mi je furupin aduni yo fi je gbogbo eni ba din mi lowo pe ki ma se je pa so ya head pa pa nu je ki won ma je ITESIWAJU ni ikan to leleyi egba mi ti o san se mo pe oni dun lenu mi ti waju ko fi se mi fi dun mi ninu ma je sofa ma je ki ya o je mi kin tori fi senu se gbe si aye mi ni rorun o bala awo infinity gbe le jade o fa koyo frank loloko ojo kan lo pe sibe ITESIWAJU la kole ati gbe jade bayi o market and distributed by Adidas music and media concepts number 23 Amos street Mosalasi bus stop Pasin Magege Lagos telephone 02-856-0319 audio CD at the VCD on Islam tak pe akole ni ITESIWAJU video re ti jade bayi o mele re kete o koja fenu royin witi witi lo nta e tete lo ra ti yo hallelujah.